fẹ́ kírun sí lára. tá a bá fẹ́ kírun sí lára. kí la kọ́kọ́ wí. kí la kọ́kọ́ wí ọpẹ́ náà la kọ́kọ́ dá fún Ọlọ́run. ó ṣe é dá ní o tó tẹ́ wa lọ́rùn. ó ṣe é dá kò tẹ́ wa lọ́rùn ní o. a máa dúpẹ́ fún náà. gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ẹ̀dá tó mọnúrò tó jẹ́ mùsùlùmí òdodo gbogbo ntọ́lọ́ ń bá ṣe fún ó ṣe é dá ni ó dùn mọ́nú ni kò dùn mọ́ nínú ni ipò tá a máa bá mùmínì ni kó ṣáà máa dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ó ṣe é. èèyàn ò lè mọ yìí. èèyàn ò lè mọ yìí. àfi tó bá dé mẹ́ta. àfi tó bá dé mẹ́ta. tó bá wọn kọ́. wọ́n máa wá bẹ ọ̀rọ̀ wa lé pé kí ló fẹ́ káwọn kọ́. ààyè wà ń bí èyí tẹ́ bá fẹ́ kọ́. ààyè wà ń bí tẹ́ bá fẹ́ kọ́. wọ́n á ní àníwọ̀ ọ̀dọ̀ ìwọ ló fẹ́ kó o kọ́ ìwọ làwọn fẹ́ kọ́ ọ fún. ìwọ làwọn fẹ́ wọ́n máa sọ fún bàbá pé ẹ̀yin làwọn fẹ́ kọ́ bàbá làwọn fẹ́ kọ́ fún. tẹ́ ẹ bá ti kọ́ sí bí èmi náà lè kọ́ fún. bẹ́ẹ̀ bá bàbá wa kọ́ lésì pé tẹ́ ẹ bá ti kọ́ sí bí àwọn náà lè kọ́ fún. torí mi ò mo lágbára àti ṣe tèmi. bàbá lágbára àti ṣe tiwọn. bàbá ní àwọn lágbára láti ṣe tàwọn àmọ́ ibi báyìí náà ni kó máa ṣe gbogbo tó bá fẹ́ ṣe sí. èyí tí mò ń ṣe bí n ṣe ń ṣe yìí kí n bá dúró síbì kan tí mo pé síbẹ̀ àwọn èèyàn ò wá bá mi. bí bàbá wa ti ń ṣe tí wọ́n ṣe fún wa lọ́dọọdún yìí tán bá dúró síbì kan tán dá dúró tí wọ́n pé tèmi lélẹ́yìí ibi yòówù tán bá dúró sí ayé ò pé lọ bá wọn bẹ̀. tòògùn kọ́. tòògùn kọ́ o. so mo á ní èyí tí bàbá mi fi ilẹ̀ yìí. èyí tí bàbá wa ṣe hádẹ́mọ̀ fi ilẹ̀ yìí. màá gbé débi tí ó lámì. bàbá làwọn ó gbé débi tí ó lámì. àmín. òun náà mo wà lẹ́nu ẹ̀ yìí. òun náà ni bàbá wa wà lẹ́nu ẹ̀ yìí. àwọn èèyàn fẹ́ kí n kú. àwọn èèyàn ro kan pé kí bàbá ó kú. ẹ̀sìn ní kú. a kò sí kúkú mi lọ́wọ́ wọn. wọ́n retí pé ká bàbá kú. kò sí kú àwọn lọ́wọ́ wọn. kò sì síkú bàbá lọ́wọ́ ẹnìkankan. torí wọn sì ń bẹ̀ ńjọ́ tó lọ́hùn ń dá mi. ìjọ tí Ọlọ́run dá bàbá wa. ìjọ tí Ọlọ́run dá bàbá wa kò sí èèyàn ń bẹ̀. ẹ jẹ́ a farabalẹ̀. alukurani sọ wípé bisimilayi rahman rahim ma ashhadtuhum khalqa samawati wal ard wala khalqa anfusihim wa ma kuntu muttakhidhal mudillina aduda. ما زادتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا. wàhálà kálíkọ̀ kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا ما أشهدتهم خلق السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا السماوات والأرض ولا خلق أنفسهم وما كنت متخذ المضلين عضدا àti ọlọ́run dá sánmà. ما أشهدتهم خلق السماوات والأرض mi ò pe ẹnìkan síbẹ̀. ọlọ́run ní mi ò pẹ́ nìkan kan síbẹ̀. ولا خلق أنفسهم ìjọ tí mò ń dá àwọn náà ìjọ tí mo ń dá àwọn náà. mi ò pe ẹnìkan síbẹ̀. mi ò pẹ́ وما nìkan كنت síbẹ̀. متخذ المضلين عضدا ọlọ́run èé wá alábòsí kó fi ṣèkúnwọ́. ọlọ́run èé wá alábòsí ọlọ́run kì í wá alábòsí kó fi ṣèkúnwọ́. tí ó fi ṣe ìkúnwọ́. gbogbo ẹni bá ní kẹ́ ẹ kú òun ló máa kú. ìjọba fẹ́ dá yín kò sẹ́nì kankan wọn ní bàbá bá rò rè kú àwọn náà ni wọ́n forí ara wọn rù ú. nípa bẹ́ẹ̀ nípa bẹ́ẹ̀ ìyẹn kan. ìyẹn ẹ̀kan. ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ dúpẹ́ fún torí tí àwọn ò bá mọ pé dá fún yàn téèyàn ò bá mọ pé dá fún yàn ò lè mọ ọlọ́run dúpẹ́ fún. ò lè mọ ọlọ́run dúpẹ́ fún. àkọ́kọ́ ni mo rí pé mo dúpẹ́ fún bàbá wa ọba ìlú Ìlọrin. àwọn dúpẹ́ fún bàbá wọn. والله يعصمك من الناس لا تخاف ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. kọ́lọ́n kó bá wa lọ́rẹ̀ mi wọn. ọlọ́mọ alọ́rẹ̀ mi wọn. ààyè náà tí wọ́n wà àyè náà tí bàbá wa bàálù lọ́rin wà. tí wọ́n jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn baba ńlá wọn. tí wọ́n jogún ẹ̀ látọ̀dọ̀ àwọn baba ńlá wọn. látọ̀dọ̀ Sheikh Alim látọ̀dọ̀ Sheikh Alim Onjanta Nunujanta
gbogbo àwọn ọba tó ti lọ gbogbo àwọn ọba tí wọ́n ti lọ ọlọ́run kó bá wa kẹ́ wọn. ọlọ́run bá wa kẹ́ wọn. wọ́n wá dórí ọba wa ìkọlọ́n kó lọ́rọ̀ ẹ̀mí tó wọn. fi wá dórí ọba wa tèní kọ́lọ́n bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn. ẹni tí ó bà wọ́n jẹ́. n tó ń bà wọ́n nínú jẹ́. ohun tí ó bà wọ́n nínú jẹ́. ohun tí ó bà wọ́n nínú jẹ́. kọ́lọ́n má gbé mọ́ kó bá ohun tí ó bà àwa náà nínú jẹ́. ohun tí ó bà àwa náà nínú jẹ́. kọ́lọ́n dá dúró kó má gbé kó wa mọ́. ọlọ́run dá dúró má fi kàn wá. Àmín. ó wá jẹ́ kára ti ṣe àdúà. ó wá rántí ká jẹ́ kó rántí ká ṣe àdúrà. fún bàbá wa Imam Fúlàní. fún bàbá wa ìmáàmù Fúlàní. kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. ọlọ́run bá wa kẹ́ wọn. Àmín. kó bá wa ṣe ìkẹ́ tó pọ̀. kọ́lọ́run bá wa ṣe ìkẹ́ tó pọ̀. kó bá wa ṣe fún wọn. kó bá wa ṣe fún wọn. ó sì bá wa kẹ́ Professor Bidmas. kó bá wa kẹ́ Professor Bidmas. Láńre Bidmasi láàrin Yusuf. Bidmasi Yusuf ọlọ́run bá wa kẹ́ àwọn náà. Ọlọ́run kó bá kẹ́ gbogbo ọlọ́run bá wa wọn. kẹ́ gbogbo wọn àlékún ìkẹ́ ọlọ́run bá ṣe fún àwọn tó ń bẹ́nu kẹ́nu ọlọ́run ṣàlékún ìkẹ́ àwọn tọ́rọ̀ wọn kù díẹ̀ káàtó ọlọ́run ṣàmójúkò fún gbogbo wọn. ẹgbẹ́ wọ yẹn dà. ntẹ́ fi wọlé yẹn ó dáa púpọ̀. Gbé wọ́n wọ́ bọ̀ bàbá ló bẹ́ẹ̀ dáa. tẹ́lẹ̀ ni. Bàbá làwọn ń bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ ní. bàbá aláwọn ń bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀ ni. àmọ́ nígbà tẹ gbé sí tẹ wípé rahamuhu rabbi ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. ọlọ́run bá wa àtàwọn àfáà wọn. àti àwọn àfáà wọn. àti bàbá wọn. àti bàbá wọn. àti bàbá bàbá wọn. àti bàbá bàbá wọn. àti bàbá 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 wọn. àti bàbá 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 wọn. àwọn ni wọ́n tẹ́ gbogbo kínní ìkalẹ̀ o. àwọn ni wọ́n tẹ́ gbogbo kínní wọ̀nyí kalẹ̀. iṣẹ́ tí wọ́n dẹ̀ ṣe. iṣẹ́ tí wọ́n ṣe. fọlọ́run. fún ọlọ́run. ọlọ́run fi yọrù sí Adam. ọlọ́run fi yọrù sí bàbá Sheikh Adam. ló fi yọrù wọn. tó fi yọrù bàbá Sheikh Adam. lára wọn. lára wọn. àwọn bàbá náà kì í ṣe pé oògùn ni wọ́n ń ṣe o. àwọn bàbá tá a wí yẹn wọ́n ń ṣe olóògùn. àáfàá ni wọ́n. àáfàá ni wọ́n. àáfàá gidi. àáfàá gidi tí ó ń ṣe àfọ olólùgbòhùn. o ṣeun o ṣeun. kì í ṣàáfàá tí ó lọ mú ọṣẹ lórí àjà. wọ́n ń ṣe àáfàá tí máa lọ mú ọṣẹ lórí àjà. lórí àjà. lórí àjà.
ọṣẹ tí ó máa wẹ̀. bí ọṣẹ ni ó máa wẹ̀. ọṣẹ tí ó máa wẹ̀. ọṣẹ tí ó máa wẹ̀. rájá sí pé orí àjà ni ó ti máa mú. tó jẹ́ pé orí àjà ni ó ti máa mú. láti fi bà tàwọn ọmọ mi jẹ́. láti fi bà tọmọ ọlọ́mọ jẹ́. wọn ò ṣe bẹ́ẹ̀. wọ́n ń ṣerú àfáà bẹ́ẹ̀ àfáà gidi ni wọ́n. òun ni bàbá Sheikh Adam náà jogún lára wọn. òun náà ni bàbá Sheikh Adam náà jogún lára wọn. ohun tí wọ́n jogún ni. ohun tí wọ́n jogún ni. àràmọ́kọ́. àràmọ́kọ́. kì í ṣe pé à ń ra mọ́ bàbá wọn. kì í ṣe pé à ń ra mọ́ bàbá wọn. kì í ṣe pé à ń ra mọ́ àwọn tó bí wọn. kì í ṣe pé à ń ra mọ́ àwọn tó bí wọn. òun làwọn náà wá jogún. òun làwọn náà wá jogún. láti tọ́mọ ọlọ́mọ kọ́mọ ọlọ́mọ yè. láti ń jẹ́ pé gbà tó fẹ́ tọ́mọ ọlọ́mọ náà fi rí ọmọ náà tọ́ tó fi yè. ohun tí wọ́n jogún ni. ohun tí wọ́n jogún ni. wọ́n bá lọ́wọ́ bàbá wọn. wọ́n bá lọ́wọ́ bàbá wọn. wọ́n bá lọ́wọ́ bàbá bàbá wọn. wọ́n bá lọ́wọ́ bàbá wọn. bàbá wọn ló ń jẹ́ Abdulbaki. bàbá wọn ló ń jẹ́ Abdulbaki. bàbá wọn ló ń jẹ́ Habib. bàbá wọn ló ń jẹ́ Habib. bàbá tó tún bí yẹn ló tún jẹ́ Abdullah. bàbá tó bí yẹn ló tún jẹ́ Abdullah. àáfàá ni wọn. àáfàá ni gbogbo àwọn tá a wí wọ̀nyí. kódà kì í ṣàáfàá tòsí. wọn ń ṣàáfàá tòsí. àìjẹ́ àáfàá tòsí. àjẹ́ àáfàá tòsí. òun ló mú kí bàbá wọn kó fi lọ wásá. òun ló mú bàbá wọn kó fi lọ sí wásá. iṣẹ́ dáwà ni bàbá wọn bá débẹ̀. iṣẹ́ dáwà òun ni wọ́n bá débẹ̀. òun ni bàbá wọn nígbà tí bàbá wọn padà gbogbo ilẹ̀ Yorùbá yìí kò síbi tí bàbá wọn ò fẹsẹ̀ dé. nígbà tí bàbá wọn padà gbogbo ilẹ̀ Yorùbá yìí kò síbi tí bàbá wọn ò fẹsẹ̀ dé. ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀. ẹ jẹ́ dúró bẹ́ẹ̀. ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn. gbogbo ọlọ́pàá wa kó wọn. ọlá nẹ́bí. ọlá nẹ́bí. sallallahu alayhi wa sallam. gbogbo àwọn tó wá ṣoore. gbogbo àwọn tó ṣoore síbí. tí wọ́n ti lọ. tí wọ́n ti lọ. ọwọ́ orí wọn ò dúró ó wà ń bẹ̀. ọwọ́ oore wọn tí wọ́n ṣe kí wọ́n tó lọ kò dúró ìwà ń bẹ̀. ọlọ́run kó ṣàánú gbogbo wọn. ọlọ́run ṣàánú gbogbo wọn kó ṣàlékún ìkẹ́ fún gbogbo wọn. ala bisimilayi kul huwa Allah. bisimilayi kul huwa Allah. bisimilahi rahman rahim. kul huwa Allahu ahad. Allahu samad. lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín. naam. àwa bọ́ sínú oṣù Ramadan. àwa bọ́ sínú oṣù Ramadan. àkọ́kọ́ àwẹ̀ ni. àkọ́kọ́ àwẹ̀ ní. lọ́dún yìí. lọ́dún ní. tó ń jẹ́ 2026. tó ń jẹ́ 2026. tó ń jẹ́ 1447. tó ń jẹ́ 1447. hijira. ìjìrà. àwa fẹ́ bọ́ sínú àwẹ̀. a fẹ́ bọ́ sínú àwẹ̀. fẹ́ bọ́ sínú àwẹ̀ yẹn. ìfẹ́ bọ́ sínú àwẹ̀ yẹn. tí
jọmọ́ ti pọ̀ tó báyìí bíjọ́ máa ti pọ̀ tó báyìí àtàwọn ọmọ márkàzì tí wọ́n wà lẹ́yìn odi àtàwọn ọmọ mọ́rkàsì tí wọ́n wà ní ẹ̀yìn odi gẹ́gẹ́ bí Benin gẹ́gẹ́ bí Benin gẹ́gẹ́ bí Togo gẹ́gẹ́ bí Togo gẹ́gẹ́ bí Abidjan gẹ́gẹ́ bí Abidjan wọ́n máa retí wọ́n máa retí pé wọ́n máa retí bíi wọ́n máa retí bí yìí fún kínní lóhùn wọ́n máa retí bíi wọ́n máa retí bí yìí ọjọ́ tí bí bá dá ọjọ́ tí bàbá bá dá tí bíi bá dá tí bí yìí bá dá ni wọ́n mú àwẹ̀ ni wọ́n mú àwẹ̀ wọ́n eré sí ibi kankan wọn kì í retí ibì kankan ìyẹn làkọ́kọ́ responsibility ìyẹn làkọ́kọ́ responsibility fún ibi fún ibí yìí àtẹni tí ó jókòó láàyè yìí àtẹni tí ó jókòó láàyè yìí kó mọ báwo lòun ti fẹ́ báwo lóṣù kó mọ báwo lóṣù kì í ṣe mo wo òkè báyìí wọ́n kàn èmi náà ti rí wọn ní mo róṣù kì í ṣe pé mo kàn gbójú sókè báyìí èmi náà ti róṣù rárá mọ bó ṣe ń rìn mọ bó ṣe ń rìn tó sì wà ní alukur'an tó sì wà nínú alukur'an alukur'an tó wà yẹn alukur'an tó wá wà yẹn irú tẹfsiri tá à ń ṣe irú tẹfsir tá à ń ṣe yìí ọmọ markaz ó kọ tẹfsiri ọmọ markaz yóò kọ́ tẹfsir nínú tẹfsiri tó ń kọ báwo la ṣe ń ṣe tẹfsiri nínú tẹfsir tó ń kọ́ yóò kọ́ báwo la ṣe ń ṣe tẹfkir àwọn àyà kọ̀ọ̀kan àwọn àyà kọ̀ọ̀kan nígbà mi a máa sọ pé ayatul ahkam a sọ pé àwọn àyà kan ò nìyẹn ayatul ahkam ayatul ahkam ayatul ahkam tó kọjá lára ẹ̀ yóò kọjá lára ẹ̀ tẹfsiri náà ni tẹfsir náà ni ayatul ahkam yẹn àwọn ayatul ahkam yẹn ahkam ahkam àwọn àyà yẹn àwọn àyà yẹn tó bá kàn án tó bá kàn án báwo ló ti tu báwo ló ṣe tu ṣé wàá kàn tú lérè fèé ṣé wàá tu lérèfé ni àbí wàá wọnú ẹ̀ jìbìtì àbí wàá wọnú ẹ̀ torí tẹfsiri torí pé tẹfsir àáfàá tó fẹ́ ṣe tẹfsiri àfáà tó fẹ́ ṣe tẹfsir ọ̀tọ̀ ní tẹfsirul Qur'an bil Qur'an ọ̀tọ̀ ni kó ṣe tẹfsir alukurani pẹ̀lú alukurani tó fi kurani tú kurani ọ̀tọ̀ ní kó lo tẹfsirul Qur'an bil ahadis ọ̀tọ̀ ni kó wá fi alukur kó fi àdísì kó fi tú alukurani ọ̀tọ̀ ní kó ṣe ulum tẹfsir ọ̀tọ̀ ni kó wá ṣe sáyẹ́nsì tó ń bẹ nínú alukurani lórí gbogbo ẹ̀ làlùkùránì tọ́ bọ̀ torí gbogbo ẹni kurani kọ́wọ́ bọ̀ tó bá débẹ̀ báwo ló ti tu bó o bá débẹ̀ báwo ló ṣe tú yóò wá tú gbẹrẹfu ṣóòtú gbẹrẹfu ni ó kọjá ń bẹ̀ yẹn tí wọ́n fi mọ̀ yí pé onímímọ̀ nù ni ohun tí máa tú gbogbo àwọn nǹkan yẹn kọ́wọ́ bọ̀ ni wọ́n fi mọ̀ pé onímọ̀ òjìgbọ̀n nínú tó ń tú tọ́ nípa eléyìí nípa eléyìí nínú ayatul ahkam nínú àwọn ayatul ahkam òun lọ̀rọ̀ àwẹ̀ wà ó ní ọ̀rọ̀ àwẹ̀ wà tó bá débẹ̀ báwo ló ó sọ̀rọ̀ oṣù ó sọ̀rọ̀ oṣù ó sọ̀rọ̀ pé tó bá jẹ́rìí ó sọ̀rọ̀ pé tó bá jẹ́rìí kí ni ìtumọ̀ jíjẹ́rìí yẹn kí ni túmọ̀ jíjẹ́rìí yẹn à ń bọ̀ ń bẹ̀ à ń bọ̀ ń bẹ̀ òun ló wá mú wa òun ló mú wa tẹ̀fsírì bí tẹfsir ti bí yóò yàtọ̀ sí gbogbo tẹ̀fsírì yóò yàtọ̀ sí gbogbo tẹfsir tó
torí àwọn nǹkan tá à ń kọ́ torí pé àwọn nǹkan tá à ń kọ́ ó yàtọ̀. ó yàtọ̀. àwọn nǹkan tá à ń kọ́ yẹn àwọn nǹkan tá à ń kọ́ yẹn tí ó máa jẹyọ nínú tefsir yóò máa jẹyọ nínú tefsir. làwọn míì ó máa sọ pé lágbájá ló ń bú èwo lè bú. èwo ń tè é bú tábà tí wọ́n ṣe yóò máa ní wọn ló ń bú. ṣé ó sọ pé ẹyin orí ẹ ò dáa ni àbó sọ pé orí ẹ bàjẹ́ àbólò ọ̀gárì àbólò gbádùn pàṣán ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni alukurani ni alukurani jẹ́. tàbá nà báyìí pa tàbá nà pa ẹni tó nà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́pàá ẹni tó nà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀pá ẹni tó bá taba ẹni tó bá taba kó lọ tún bẹ̀ ṣe kó lọ tún bẹ̀ ṣe kó fọ́ kó fọ́ kó sì tún bẹ̀ ṣe. kó tún bẹ̀ ṣe. òun ni tefsir. òun ni tefsir. torí yóò kó wáàsí dání. yóò kó wáàsí dání. ṣé o fẹ́ gbọ́ wáàsí ni. ṣé o fẹ́ gbọ́ wáàsí ni. báwo ló ṣe wá fẹ́ sọ pé èmi ló ń bá wí. báwo ló ṣe pé mi ìwọ ló ń bá wí. báwo ló ṣe sọ pé wáàsí tán bá ń ṣe wáàsí. tán bá ń ṣe wáàsí. níjọ́ mi yóò bá àáfàá tó ń sọ̀rọ̀ wí. níjọ́ mi ẹni tó ń ṣe wáàsí àtúntò náà wí tí ó sì gbọ́dọ̀ má wí. kò gbọ́dọ̀ má wí. eléyìí ntí ààyè yàtọ̀. òun ló jẹ́ kí ààyè yìí fi yàtọ̀. àwa lọ síbi wíwá oṣù. àwa lọ síbi wíwá oṣù. wọ́n tún máa sọ pé gbogbo ibi tá a lẹ́ka sí. gbogbo ibi tí a ní ẹ̀ka sí. tí wọ́n sì ń tẹ̀lé bí. tí wọ́n ń tẹ̀lé ibí yìí. wọ́n máa retí kí la fẹ́ wí. wọ́n máa retí pé kí la fẹ́ wí. ṣáà dúró de arósù ni. ṣáà wàá dúró de arósù ni. a lè dúró de arósù. a lè dúró de arósù. àwa náà ń dúró dè. àtọ̀rọ̀ àwa ni wọ́n ń dúró dè. àwọn táwọn èèyàn gan dúró dè. ẹni tó ń jó. ẹni tó ń jó. kò ní ẹni tó ń jó. ẹni tó ń jó. kò ní wòran. kò ní wòran. ẹni tí wọ́n ń wò. ẹni tí wọ́n ń wò. kò ní wòran. kò ní wòran. tó lára bẹ́ẹ̀ yẹn. lára bẹ́ẹ̀. irin iṣẹ́ tí wọ́n fi ń wá oṣù. irinṣẹ́ tí wọ́n fi ń wá oṣù. a wà á mọ̀. a wà á mọ̀. táwa bá ti wá sọ. táwa bá ti sọ. tẹ́lómi máa sọ pé rárá yẹn tó bá ti sọ yẹn tó bá ti ṣáájú sultan tó bá ti sọ̀rọ̀ yìí pé kíní kan ẹ pa. bẹ́ẹ̀ kọ́ máa sọ pé tó bá ti ṣáájú sultan ẹ pa. ẹni tó fẹ́ dúró tí ò ní dúró de sultan yẹn markazi wà nù ẹni tí òun là kọ́kọ́ ẹni tó mọ̀ so ṣé markazi yìí tèmi ni kí wọ́n pa. mélòó wá ni kí wọ́n pa ńgbà tó dúró lórí múmbàrí tó sọ pé tó bá ti sọ pé tí wọ́n bá ti róṣù lẹ́yìn sultan yẹn pa mélòó ni wọ́n pa. mú àyà wá tó sọ pé sultan ni ó dúró dè. mú àyà wá tó sọ pé sultan ni kó dúró dè. sì mú hadisi wá. kó o tún wá mú hadisi wá. tó ní táwẹ̀ bá ti dé o. tó ní táwẹ̀ bá ti dé o. sultanu ni ó dúró dè. sultanu ni kó o dúró dè. àdìsí tó ti ní kó o máa pa wọ́n kiri kó o máa gé wọn lórí mú yẹn náà wá. àkọ́kọ́ náà ni pé ẹni tí ò mọ bí wọ́n ti ń wá. ẹni tí ọmọ ẹgbẹ́ ṣe ń wá. àkọ́kọ́ ẹni tí ò mọ bí wọ́n ti ń wá. kó rọra dákẹ́ ẹnu ẹ̀. kó dákẹ́ ẹnu ẹ̀. وإذا